Alhamdulillahi Rabbil Alamin. Ọba wọn náà la dúpẹ́ fún ọba tẹ́pọ̀n nìkan náà lọ́ba àṣọ ọba tí ń sọ wá ọwọ́ jẹ́ àmọ́ gbà wá pẹ̀lú ìdùnnú adúpẹ́ lọ́dọ̀ ọlọ́wọ́ ọba náà. Ya wahida jalla nidin wa anni adadin. Àwọn tá à ń fèsì Nàìjíríà mọ̀ tó ti bàsìkò jẹ́ nísìnyí. Ya wahida jalla nidin wa anni adadin. Ọlọ́run kó bá tó lè dé wa ẹsẹ̀ o. Àṣìkò ilẹ̀ kawala àṣìkò ilà ahadin. Ọlọ́run kó wọlé alibarika náà Muhammad má jẹ́ kọ́ra gbogbo ojoojúmọ́ Ibrahim. Ẹ̀fẹ́ ká pẹ́ púpọ̀ ní àsìkò yìí torí àwọn èèyàn tí a fẹ́ múnú wọn dùn látara àmánà Ọlọ́run tí wọ́n gbé fún wa. A sì bùkátà sí wà láwùká náà àyà kan àbí méjì káwọn ará máa fi pánú kó tó di pé a máa pín àwọn ẹ̀bùn yìí náà jáde. Olúwa bẹ̀ ọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun má jẹ́ ó bàjẹ́. Àmín. Ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́mọdé ó bàjẹ́. Àmín. Orílẹ̀-èdè Nàìjíríà náà mọ́jẹ́ ó bàjẹ́ Ọlọ́run. Alibarika ọlá anna Muhammad. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Jẹ́ àlọ́nu Suratul Baqara. Ayakumullah. Ya ayyuhalladhina amanu kullu min tayyibati ma razaqnakum washkuru lillahi in kuntum iyyahu ta'budun. Torí àsìkò ọba àlejò ọlápẹ gbogbo onígbàgbọ́ òdodo tó gbọ́ láwọn ọba gbọ́ lódodo. Ya ayyuhalladhina amanu. Kò sí wọ́n lẹ̀ púpọ̀ lónìí torí àsìkò ń sọ̀rọ̀ orí abẹ́bẹ́ làwọn àbáyé. Ayyuhalladhina amanu. Apá àwọn tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́ lódodo. Kullu min tayyibati ma razaqnakum. Ọlọ́run ọba àlékè ọlá ìjọ oyè mi àti pé ẹ̀jẹ̀ ń tọ́ máa nínú àsìkítà ṣe fún yín. Kullu min tayyibati ma razaqnakum. Ẹ má fi tí ọ̀dà lòsẹ̀mí ayé yín, ẹ má fi tí ọ̀dà gbà wẹ̀. Washkuru lillahi. Bẹ́ẹ̀ bá wá rò lòfẹ́ àti rí ń tọ́ da jẹ ẹ̀yà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Washkuru lillahi in kuntum iyyahu ta'budun. Ẹni tó bá mọ̀ pé lóòótọ́ àti lódodo oúnjẹ olùjọ́sìn fọ́lọ́ àfikún máa dúpẹ́ tiẹ̀ mo dúpẹ́ Ọlọ́run ó ṣe é. Washkuru lillahi Ibrahim súnwájú ọjọ́ kìlọ̀. in kuntum iyyahu ta'budun. Innama harama alaykumul maytata. Ọlọ́run náà àwọn Ọlọ́run ọba la ṣe lè wọ̀ fún yín ẹran òkú ń bété. Alaykumul maytata. Ìkìlọ̀ nìyẹn àìfẹ̀ràn tó ti kú àìjẹ́ mùsùlùmí lọ́dọ̀ wa èèwọ̀ ni. Ẹ wá rí i pé bóyá opportunity ni ń dán opportunity ni ó tóbi opportunity ni àlẹ́ràn máa ń lé ẹ̀wá ní ẹgbẹ́ kọ̀rọ̀ gbogbo èyí tẹ́ ń pẹ́ràn òkú bètè tẹ́ ń ta fáyé Ọlọ́run obìnrin ẹ̀ mọ́sẹ̀ máa. Harama alaykumul maytata. Ọlọ́run la ṣe lè wọ̀ fún yẹn gbọ́dọ̀ jẹ́ o. Wa dama. Bákan náà ẹ̀jẹ̀ ẹ gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ ẹ sì gbọ́dọ̀ jẹ́ àwọn kan máa ń lọ sí ẹ̀jẹ̀ wọ́n wàá ṣe yóò wàá kí adìdọ́ńbọ̀rọ̀ àbọ̀kọ̀ tó wù ọ́ jẹ́ rí wọ́n á máa jẹ́ dọ̀ńbọ̀rọ̀ wọ́n á máa jẹ́ Ọlọ́run níwẹ̀ gbọ́dọ̀ jẹ́ kọ̀dá ẹ̀wọ̀ ní. Wàláhàmàlì ìnzírí. Ó àtẹ̀ràn Ọlọ́run ní àṣẹlẹ̀wọ̀ fún yín ẹ̀rẹ̀ ẹlẹ́dẹ̀ ẹ̀mọ́dé bẹ́ẹ̀ àṣẹlẹ̀tọ̀ fún yín. Wàláhàmàlì ìnzírí. Ọlọ́run náà gbọ́dọ̀ débẹ̀ àṣọ̀ràn míì àmọ́ gbogbo tí jẹ́ mùsùlùmí òdodo Ọlọ́run kọ́ fún wa bá gbọ́dọ̀ jẹ́ ìwọ ni. Wà máa òhìnà bí ní wà máa òhìnà bí nígbà èrè ńlá. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni àtúnṣe lè wọ àṣẹ lè wọ̀ fún yín àwọn ẹran tí wọ́n bá pa
tí wọ́n dá kọ̀ọ̀kan míì sí yàtọ̀ fóókọ Ọlọ́run wọ́n bá pa wọ́n náà fi sọdún kínní kan ní yàtọ̀ fún ti mùsùlùmí wọ́n bá pa wọ́n náà fi sọdún kan míì ní ìfẹ́ dá kọ̀ọ̀kan kan àmọ́ kọ́ mi tó wù kí ẹ torí rẹ̀ pa tí ẹ bá ti ṣe ń torí Ọlọ́run èèwọ̀ ni ẹ gbọ́dọ̀ jẹ́. famani ditura gaye rabagi wala adi. Ọlọ́run ọba àlékí ọláwá ní tẹ́ ẹ bá wà lérí àwọn kọ̀ǹdíṣàn kan abẹ́ wà nírìn àjò ni tí gbogbo tí ń jẹ́ ń bẹ̀ àwárí ẹ̀tọ́ mọ́ níbẹ̀ àfi tó kù tí ń jẹ lọ́dọ̀ wọn àìtọ́ ni irú àwọn eléyìí ni ìlọba àlékí ọlá sọ pé lásìkò ni wọn gbọ́dọ̀ para wọn pẹ̀lú ebi ètí wọ́n ń jẹ nù ìlú yẹn ni kí wọ́n máa bá wọn jẹ lásìkò péréte lásìkò díẹ̀ níwọ̀n bá àsìkò tí wọ́n lò nínú ìlú yẹn là á ṣe lẹ́tọ̀ọ́ fún wọn mọ́. fàlà ìsìmọ̀ àlẹ́ yìí. ìṣọ́fà yìí. iná ń lọ agafurur rahim. fàlà ìsìmọ̀ àlẹ́ yìí. ọ̀wá rí àwọn eléyìí ni ìjẹ́ jíjẹ tí ó jẹ́ ni àfa àdòrúrí ló dé kìí ṣèfẹ́ nú wọn ọba àlékí ọlá ní kìí ṣẹ̀ṣẹ̀ ni fún wọn inna Allah gafurur rahim. ọlọ́run lọ́ba aláforíjì níwá wá foríjì wọn ni ọlọ́run abẹ́ ọ́ gbogbo wa lẹ́sẹ̀ níwá ọlọ́mọsá yáàbí gbogbo wa foríjì wọn ọlọ́run làwọn ọlọ́wọ́ náà kú wọ́tà ilá. àwọn onígbà owó ètò iléeṣẹ́ sáàkì ọlọ́mọdé ọba jẹ́ fún wọn wọ́n lọ wọ́n bọ̀ ní ọlọ́mọdé wọn rárẹ̀ ha wọ́n ṣe wọ́n kú gbogbo gbà ọlọ́run san ilé san rí o ọlọ́run ní jẹ́ sáàkì abá flọ́ṣà ọlọ́run ní jẹ́ ó dàrú ṣùgbọ́n ọlọ́ bá lò wọ́n mọ̀ ránú ọlọ́run àgbàdo ọlá ní Muhammad nínú àwọn tí ń ràn wá lọ́wọ́ pẹ̀lú ẹ̀bùn ẹ̀gbọ́ bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ sáàkì abafulọsẹ àwọn náà gbẹbùn lẹkùn ní bàjẹ́ fún wọn several Nigeria enterprises ọlọmọdọrọ wọn rú o inú àwọn tí wọn wà lọ́wọ́ náà nù ní Ọlọ́run níjọrọ wọn dàrú adébọwọ travel and tour àwọn náà gbẹbùn lẹ ní níranran Ọlọ́run bá dúpẹ́ fún yín o Ọlọ́run ti san yín lẹ́san dáadáa ọmọ ọba Adépọ̀jù Olúwafẹ́mi Ọlọ́run ní jẹ sankulódì àgbàdìgọlá ní Muhammad bákan náà alájùmọ̀ ṣòwòdì olóògùn ebi Ọlọ́run níjọ bàjẹ́ fún yín ẹ ṣeun ẹ kú àdúró tí ẹ kú ìrànlọ́wọ́ ẹ̀sìn Ọlọ́run dúró tì yín bẹ́ẹ̀ ṣe ní Islam ẹ̀sìn ọ̀run kò ní kú Ọlọ́run níjà yẹn yóò kú bẹ́ẹ̀ ló gbóyin náà ní kú Ọlọ́run nàbí lọ́dọ̀ aláàjì wa Najimudin Sultan yes mutos Ọlọ́run mọ̀jẹ̀ wọn kàn dààmú àbá lórí ètò àwọn èèyàn mọ̀ jẹ rice wọ́n mọ̀ jẹ ẹ̀wà lórúkọ mọ̀lánà ṣe yes mutos wọ́n wá ní gbogbo lára táwọn bá níbẹ̀ yá wọn Habiba olùwàdà kọ́sà bá kẹ́mu Ọlọ́run bá jẹ wọn bá ṣe kó sùn fún wọn aláàjì wa Asin Abioye àwọn náà fún alẹ́bùn wọ́n ní bó dá mọ́ fáwọn èèyàn lórúkọ mọ̀mọ́ àwọn ẹ̀gbọ́ ọmọ wa wùlẹ́ìmà ẹ̀gbọ́ ṣé náà ní àbí mọ̀mọ́ wa ṣìfà wọ́n ní ọlọ́kùn wọlé anabi Muhammad kó bá wa ṣàlékún kẹ́ fún mọ̀mọ́ náà ọlọ́run bá wa ṣàlékún ìgẹ̀ fún wọn wọlé anabi lọ́dọ̀ Ọlọ́run wọlé la ilaha illallah ẹ dàpẹ́ máa ṣe kúlù wà dáa fún mọ̀mọ́ Alhaji Abioye ni kọ́lọ́ ń dàkún kó jọ mọ̀mọ́ Alhaji wa Asim Barrister Asim Abioye olùwàdàkùn bá ń kẹ́ mọ̀mọ́ náà. bismillahir rahmanir rahim qul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. bákan náà mo tọrọ fún àwọn mọ̀mọ́ wa dáadáa tí wọ́n ti lọ tí wọ́n bí sínú Ayọ̀mí nílùú London ìyá dáadáa ìtì adé àti bàbá wọn Dr. Fẹ́mi dáadáa ọlọ́mọdé ọba jẹ́ fún wọn ọlọ́kùn bá mi kẹ́ gbogbo wọn ọlọ́kùn ṣe kúrò sí mi fún wọn ọlọ́mọsálẹ̀ wa ọlọ́run níjọba jẹ́ ayé Adépọ̀jù ọlọ́run níbà yín nínú jẹ́ o ọlọ́run Kùránì lọ́dọ̀ ọlọ́run ìyá dáadáa àti bàbá dáadáa ẹ̀gbọ́ àwọn náà yẹlẹ ní dáadáa dúpẹ́ fún ọlọ́run bá ká méjèèjì ìyá àlòbù àti bàbá àlòbù ọlọ́run tó bí ìmọ̀ọ́mù ṣiṣẹ́ ọlọ́run dákun bá ń kẹ́ wọn ìyá àlòbù ọlọ́run bá ń kẹ́ wọn gbogbo létí ẹ ti jáde nílé olólà nínú ìlòbù ọlọ́mọdélé ní òdà oró la hawla wala quwwata àfàwà ẹ jẹ́ ká wọnú orí ọ̀fẹ́ ká fáwọn èèyàn lórí ọ̀fẹ́ bàbá tó rántí àwọn yòókù á máa dákọ̀ wọn kọ́lọ́ dákun wọlé àná mọ́ kó síjú àná rẹ̀ wọ́n tọ́ bismillah mo ti kí wọn mo ti jíṣẹ́ wọn salamu alaikum wa rahmatullahi wa barakatuh ẹ kúrò lẹ́ o
orúkọ yín níbo lẹ ti ń pè wá? ń gbọ́ o. Fatima láti Òṣogbo, nọ́mbà wo lẹ mú? Number 1. Ẹ bá ń kàbí number 1. mélòó ni ọmọ tí Ànábì Muhammad bí? Ànábì Muhammad fẹ́wọ̀n. Ẹ sọ Yorùbá. Méje. Ó yá, ẹ sọ orúkọ mẹ́ta nínú wọn. Fatima. Nkoya. Now. Nkoya. Zainab. Ọlọ́run jò dáa fún yín. Tó bá ti di ní ẹ̀yìn ètò yìí sẹ́yìn gbọ́ kẹ́ ẹ pè wá lórúkọ iléeṣẹ́ sac abaflosa kí wọ́n gba sac abaflosa méjì. Bákan náà lórúkọ iléeṣẹ́ sac abaflosa bákan náà ẹ wá gba sẹ̀mó 2 kg. Lórúkọ iléeṣẹ́ Adébọ̀ travel and tour ẹ wá gba indomie 4. Lórúkọ ìgbàláyé bread ẹ wá gba bread long ẹyọ kan. Lórúkọ iléeṣẹ́ Inyas Motors ẹ wá gba páàkì ráìsì ẹyọ kan. Ọlọ́fà àgbàlùkà sí. Ṣé kọ́ mo ṣe pé fún wọn kalẹ̀? náà. Ọlọ́run kó jó rọrùn o. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullah. Orúkọ yín níbo lẹ ti pè wá? Nọ́mbà wo lẹ mú? Nọ́mbà 3. Ọ̀yá ìbéèrè lẹ́kẹta. Ta ni Ọlọ́run dá tí ó ní ìyá tí kò ní bàbá? Alayhi salatu wa sallam. Alami Isa. Ànábì. Alayhi salatu wa sallam. Ok, ẹ gbìyànjú Ọlọ́run ní jẹ́kọ̀ọ́ yọ dàrú. Dájú lẹ́yìn ètò ikọ̀ ẹ̀pẹ̀ wá lórúkọ iléeṣẹ́ sac abaflosa kan gba sac abaflosa ẹyọ kan. Lórúkọ iléeṣẹ́ Adébọ̀ travel and tour ẹ wá gba mílìkì 2. Lórúkọ iléeṣẹ́ Inyas Motors ẹ wá gba páàkì ẹ̀wà kan. Lórúkọ iléeṣẹ́ ìgbàláyé bread ẹ wá gba bread kan sí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín níbo lẹ ti ń pè wá? Ẹ pé ọ̀lẹ́. Adéwálé Jẹ̀mílát. Nọ́mbà wo lẹ mú? Nọ́mbà 3. Wọ́n ti mú ẹ mú mi. Nọ́mbà 5 ẹ bá kà á. Ọmọ mélòó ni Ànábì Yakubu bí? Ọlá àlùbáríkà. Ó yá dákọ̀ méjì nínú wọn kẹ́bùn rẹ̀ lè pọ̀ dáadáa. Ànábì Yusuf. Ọ̀kadì ó sóríire. Ànábì Sulaiman. Àwọn ọmọdé ọjà ìgbìyànjú ọgbà kan Ọlọ́run jọ lágbàkà. Tó bá lẹ́yìn ètò yìí kọ́ pè wá lórúkọ iléeṣẹ́ Adébọ̀ travel and tour tẹ́ wá gba spag ẹ wá gba ẹyọ kan. Ẹ wá gba indomie 4. Ẹ wá gba mílìkì 2. Ẹ wá gba gàrí páàkì kan. Lórúkọ iléeṣẹ́ Inyas Motors ẹ kí n fún yín ní ráìsì páàkì kan kí n tó fún yín ní ẹ̀wà páàkì kan. Só ti tó àbí kí n fún yín sí? Ẹ fún mi síta. Lórúkọ iléeṣẹ́ ìgbàláyé bread ẹ wá gba búrẹ́dì kan. Só ti tó àbí kí n fún yín sí? Ẹ fún mi síta. Lórúkọ iléeṣẹ́ Alhaji Masudi olóògùn ebi ẹ wá gba sẹ̀mó 2 kg kan sí. Sótó. Àjàdá fún ọ̀la fáyà. Àmín ẹsẹ̀ ẹ̀jẹ̀ káfẹ́ lómi náà. Wa alaikum salamu sí wa dáadáa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè wo lẹ mú? Orúkọ yín láti bolẹ̀ tí kò wá náà? Láti Òṣogbo, Abdulbasit Suleiman. Abdulbasit Suleiman láti Òṣogbo. Nọ́mbà wo lẹ mú o? Nọ́mbà 2. Ẹ bá kà jáde fún wọn. Rakat mélòó ni ìrun Maghrib? Rákà mẹ́ta.
àsìkò wo la mọ́ kí àsìkò wo la mọ́ kí ìbéèrè tó parí kẹ́bùn yín lè bá àrú gọ́gọ́ ṣé ń béèrè mélòó ni rákàtì irun ọ̀ràn yẹn tá a mọ́ kí lójúmọ́ bẹ́ẹ̀ tó ẹ mọ́ ẹgbà ti gbégi ẹgbàgi ṣùgbọ́n tábà ti parí ètò yìí nítorí pé ọlọ́run ṣe ètò alétò Islam ẹ̀sìn rọrùn òun ẹgbẹ́ àti wọlé yóò ságbẹ̀bùn sáni ló kọ lọ́run àti tànà Muhammad tó bá rí bẹ́ẹ̀ lórúkọ iléeṣẹ́ sac herbal flossers ẹ wá gba sac herbal flosser ẹ wá gba méjì kí ẹ máa lò sára yín kí ẹ máa gbádùn ẹ̀mí ara yín dáadáa ẹ sì wá gba sẹ̀mó 1 kg sí lórúkọ iléeṣẹ́ Adébọ̀ travel and tour ẹ wá gba páàkì gàrí kan sí ọlọ́run sọ ilẹ̀ sẹ́yìn náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè wá. Abdulatif láti Òṣogbo nìta. Abdulatif láti Òṣogbo. Abdulatif kí ni? Abdulatif Sanusi. Nọ́mbà wo lẹ mú? Nọ́mbà 9. Nọ́mbà 9 ó yẹ bá wọn nọ́mbà 1. Ẹ dárúkọ Ànábì tí Ọlọ́run dárúkọ rẹ̀ púpọ̀ jù nínú Al-Qur'an. Ànábì wa Musa. Ọlá àlùbáríkà. Wọ́n á fẹ́ béèrè kan lábẹ́ rẹ̀ mọ́ bínú. Ṣé mo lè béèrè? Tàbá wà lórí irun tàbá nà kaba yìí kí ni tá a máa wí? Ẹ̀rú gbọ́dọ̀ méjì mẹ́ẹ̀. Ẹ ṣe àfa. Mo fẹ́ kẹ́ ẹ̀bùn yín kún kẹ́kẹ́ ni àmọ́ ó sùkúl ẹ̀ka ọlọ́run fún àlùbáríkà sí. Naam tó bá lẹ́yìn ètò kẹ́hìn ní ó pè wá lórúkọ iléeṣẹ́ sac ẹ̀yin náà wá gba sac herbal flossers ẹ̀yọ̀ kan lórúkọ iléeṣẹ́ sac ẹ̀ wá gba sẹ̀mó 1 kg kan lórúkọ iléeṣẹ́ Adébọ̀ travel and tour ẹ̀ wá gba mílìkì méjì sí i. Ẹ jẹ́ kí n fún yín lórúkọ iléeṣẹ́ Adébọ̀ travel and tour ẹ̀ wá gba gàrí páàkì kan náà sí ọlọ́run fún àlùbáríkà sí. Adúgbò lọ́dọ̀ náà fẹ́ tó tò ní bó ti lọ Olúwa kó wọlé ànábì lọ́dọ̀ kó má jẹ́ kó bàjẹ́ à lọ sókè lọ́hùn kí wọ́n gbọ́ ìkéde àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí iléeṣẹ́ sac herbal flossers kọ́lọ́mọ́jẹ́ ó bàjẹ́ fún wọn lánàá Muhammad gbogbo àwọn táwọn náà lọ́mọjọ́ ọ̀rọ̀ wọ́dà àbáwọ̀ Azan Abdulkabir kò ní bàjẹ́ fún yín àbáwọ̀ Ibrahim mọ́lẹ̀ ayọ̀ kò ní bàjẹ́ fún yín orúkọ tèmi náà ni Imamu Abdulaziz Sise ọlọ́mọdé àmà padà síbó la hawla wala quwwata illa billahil aliyyil azim. oore ẹ̀dẹ̀ òwúrọ̀ tí onídọ̀sán ṣùgbọ́n oore aláwọ̀ mi aláwọ̀ mi fẹ́ni bá ní sùúrù fún ọ̀fẹ́ ni kò níṣẹ́ jẹ́ ajẹ́húnjẹ tọ́mà ní kò sí ní kúrú ẹ̀mí àjẹ̀dọ́jọ́ ògbó ni. ọlọ́run ọba mi ṣe tèmi kò ní túmọ̀ kò sí dá ìwà ló ṣe tànà bí fún ọmọ aṣáájú ẹ̀dá ṣe bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. ìwọ ló ṣe tànà bí fún ọmọ aṣáájú ayé o. bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. tànà bí fi kẹsẹ̀ járí jẹ́ kémi náà lálùyọ. bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. mo bá ti kẹ́ mú ọmọ tán nígboro Mẹ́dínà kẹ́mi. bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. ṣèkà náà bí Yusufu wá gbélé ayé mi ṣe yánu. bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. ṣèkà náà bí Ayúbà wá fọ̀rọ̀ mi yọ̀tá lẹ́nu. bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. ọjọ́lá fún Sùláìmọ̀nà mọ́ṣá láìdá mi lóhùn o. bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. bọ́lá Búráhímù látàn làwa látàn fún wa lọ́mọ. bí wọn náà ló ṣì wá náyà mú tó àbádá. ọba tí o sí. ọmọkùnrin tí ìbòjò tó wà tó ń tẹ́ jájá orí ẹ̀ lọ káàkiri ló lò lórí náà rò. jáàkì ní òwe lórí náà rò. ìyàwó ẹ̀ máa kì í ẹ̀ ìyàtọ̀ sí ti tẹ́yẹ̀ kan. káàkiri àbàbọ̀ ṣàkóso ṣètò gbajúgbajà. aláwọ̀ ẹ̀kọ́ lẹ́nu káyíká. ẹ̀kọ́ kété kan sí ìlú rẹ̀. àṣà ìyàwó agbára kan. ó lè máa máa tẹ́tí inú tó kọ́. kẹ́ríkẹ́rí ló máa ń fàtà. ara ríro pẹ̀lẹ́ yìí ti dùn. ara kíkọ́ pẹ̀lú ìyóòtú. inú kíkún yẹn máa wá fi gbà. inú kíkọ́ wò yóò dọ̀rọ̀ ìtàn.
ọmọkùnrin tí kò lè tó wa tó ń ké jọjọ orí ẹ lọ káàkiri ló lò kórì náà wò. káàkiri ní odò kórì náà wò. ìyàwó ẹ máa kí ẹ ìyàtọ̀ sí ti tẹ́yẹ fún. káàkiri àbàbọ̀ ṣàkóso ṣètò gbajúgbajà. aláwọ̀ lẹ́kùn lẹ́nu kárí ká. ẹ̀fọ́ kété kan sí ìlú ẹ̀ àti àlọ́ agbára kan. ó lè má máa tẹ́tí inú tó fọ́. kẹ́ríkẹ́rí ló máa ń bàtà. ara ríro pẹ̀lẹ́ yìí ti dùn. ara kíkọ́ pẹ̀lú ìyí ojú. inú kíkún yẹn máa wá bí ibà. inú kíkọ́ wò yóò dọ̀rọ̀ ikọ́. rẹpẹtẹ sí i. Ẹ̀sùn tó máa mi lọ ni, ó ti bọ́lá dówó pọ̀, ẹni bọ́lá dówó pọ̀, kó máa ní jogún òfò. ọ̀rẹ́ mi ọmọ mi pẹ̀lú yèèkan ojú mi ni wọ́n ń wò ó. ìṣe àmírù azaniyo èmi ò ní ṣerú ẹ̀fà tó rẹ́dẹ̀ ló rèéṣù bẹ́ṣù fún ẹ lẹ́dìyẹ yóò fi gbà máa lù ní tàbí kò gbọ́ ọmọ tí a bí bó wáyé torí wọ́n ṣẹ̀ jẹ́ kí láǹfààní oore ẹ̀dẹ́ òwúrọ̀ tí onídọ̀sán ṣùgbọ́n oore aláwọ̀ mi ṣùgbọ́n oore aláwọ̀ mi fẹ́ ní bá ní sùúrù fún ọ̀fẹ́ ní kò níṣẹ́ jẹ́ ajẹ́unjẹ tọ́mà ní kò sí ní kúrú ẹ̀mí àjẹ̀dọ́jọ́ ògbóni. ọlọ́run ọba mi ṣe tèmi kò ní túmọ̀ kò sí dá ìwà ló ṣe tànà bí fún ọmọ aṣáájú ẹ̀dá ṣe bí wọn náà ló ṣì wá láyà mú tó àbádá. ìwọ ló ṣe tànà bí fún ọmọ aṣáájú ayé o. bí wọn náà ló ṣì wá láyà mú tó àbádá. ànábì ìkẹsẹ̀ járí jẹ́ kémi náà lálùyọ. bí wọn náà ló ṣì wá láyà mú tó àbádá. bàbá tí kẹ́mu ọmọ tán nígboro mẹ́dínà kẹ́mi. bí wọn náà ló ṣì wá láyà mú tó àbádá. ló ń darí àjò ooru mọ́ àwọn obìnrin lọ́wọ́ o. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. níṣẹ́ ló ń de tóru o mọ́ àwọn ọkùnrin lójú. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. kò síbi tí yóò sì ṣe ìfaradà láyé ni o. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. kò sẹ́ni tí ò ní lọ́wọ́ sùúrù lájọ́ ń lò. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. ó fi àjàwọ́ ọmọ ní lẹ́yìn wa ọ̀la o. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. tó bá ti ṣe mí tẹ́lẹ̀ mo dáríjì ọkọ mi. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. tó bá ti ṣe mí tẹ́lẹ̀ mo dáríjì aya mi. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. torí ọ̀la àwọn ọmọ wa máa jẹ́ ká kọ́ra o. Abúgádùlálá, ìdálàyà tọ́lá. àkọlá. kò síbi tí ṣe ò máa sí nílé ọkọ ṣùgbọ́n àwọn aláròjinlẹ̀ ń mú mọ́ra ni ìpínlẹ̀ ìfẹ́ ní kárò ká má kọ́ra o ewu ibẹ̀ ó pọ̀ lápọ̀jù kárò tọmọ. Kò síbi tí ṣe ò máa sí. kò síbi tí ṣe ò sí nílé ọkọ alájára àti tìjẹ́wẹ̀ lọ́tún bàbá mi bàbá mi bá pẹ̀lú ṣẹ́fù àyàwó. ọ̀pọ̀ lápọ̀jù kárò tọmọ. kó má síbi tí ṣe ò má sí nílé ọkọ ṣùgbọ́n àwọn aláròjinlẹ̀ gbogbo wọn ń mú mọ́ra ni ìpínlẹ̀ ìfẹ́ ní kárò ó ká má kọ́ra wa o ewu ìfẹ́ ó pọ̀ lápọ̀jù kárò tọmọ. Kò síbi tí ṣe ò máa sí nílé ọkọ. Sáùtì arẹwà ọgbọ́n orí aláwọ̀ ṣẹ́bì ọgbọ́n orí ó yàtọ̀ sílẹ̀ àwọn bàbá rọ́lọ́gbọ̀n kàánà àrọ́lọ́gbọ̀n. ẹ̀bà Sáùtì bàbá bíbùdé ojúlówó ọmọ oríkún bàbá aláṣà bí ìkápá lábẹ́ni ẹ̀pọ̀ mú rẹ̀ bọ́dọ̀ bá rẹ̀ kún tó bá jẹ́ torin ẹ má ṣe méjì sáwẹ̀fẹ́ ọlọ́run ló fi rán káfọ́rin dájọ́ pẹ́ lágbóyè ó ti pẹ́ gan ni àlìkálì bí ṣìrìnrè oríṣiríṣi ni àti fìdá fọ́kọ níyàwó wọn ti la ṣeun àfigbélé tó ti fẹ́ dàwó tún kọ́ lódìdí àníyàn mọ́ sóbì tó dàrú yanjú lẹ́sẹẹsẹ àfipẹ̀tù sọ́kọ́ níbi inú bó ṣe gbóyin wa júwèé ẹ̀sìn káfí má ṣe sìn kí ló ló ń sọ ló jẹ́ káwọn tí wọ́n jọjọ gbọ́n tí wọ́n ń gbórin wa wọ́n panupọ̀ pẹ́ lásìkò yìí nínú olórin Prọfẹsọ Emeritus lóye lọ́gà wọn. Kò síbi tí ṣe ò máa sí nílé ọkọ.
fèsì bíi ti ṣòro sí ní ọkọ̀ bàbá máa bú bá ìpìlẹ̀ ìfẹ́ ní kàkọ́ra wa ò ewu ibẹ̀ ọ̀pọ̀ lápọ̀jù kárò tọmọ. ṣebí wọn làwọn kì í ṣàná ó ti pẹ́ tán ni láyé dúdú láti ń bọ̀ wá láti ń dánmọ́ oko wọ́n ti ń kúnlẹ̀ káwá káàsán nídìí iṣẹ́ orin káàtọ́ máa kẹ́yìn good morning gbèsè jíire àwọn gbòòrò àwọn tí ó yè wọ́n sọ pọ́nmọ́ oko ẹ̀sọ́ nǹkan náà tó kù tó tún yẹ ká fòrin sọ tẹ̀mí bàrà bẹ́ẹ̀ ó ti wì lágbolé orin lókè òkun lórí àgbáyé náà ti ń gbórin wa kàńdó sọnà yẹn náà rè ó tọpẹ́ fún wa ọmọ ogun àná yẹn padà wá ń jẹ́ bàbá oko ó jọra wọn ní. Good evening and welcome to the evening news. I am Olubumi Ajiboye Agbola. The federal government has reaffirmed its commitments to leveraging innovative financing mechanisms to address the projected 14 trillion naira budget deficit for the 2025 fiscal year. The Minister of Budget and National Planning, Atiku Bagudu, made this known in Abuja while speaking on a television program as he highlighted the administration strategy for debt management and revenue mobilization, ensuring that the country maintains fiscal stability while avoiding excessive reliance on the Central Bank of Nigeria for deficit financing. Bagudu emphasized that under no circumstances would the CBN provide financing beyond its legal limit of 5% of the previous year's revenue, in line with the legal requirements of the Central Bank of Nigeria. Rather, the government will prioritize market-driven approaches to raise funds. He stated that the government will explore innovative financing options to bridge the funding gap through the local bond issuances and other structured financial instruments that will allow it to raise capital from investors while ensuring sustainability in debt servicing. The minister also expressed optimism that economic conditions will continue to improve this year, potentially reducing the need for extensive debt servicing. Bagudu reaffirmed that President Bola Tinubu's administration remains committed to fiscal responsibility with a strong focus on revenue generation through tax reforms, public-private partnerships and investment in productive sectors, while it is committed to reducing Nigeria's inflation rate from 34.6% to 15% by the end of the year. Meanwhile, the federal government has reaffirmed its commitments to tackling the energy challenges plaguing the Northeast, ensuring that clean energy becomes accessible and affordable for Nigerians. Minister of State for Petroleum Resources Eperepe, who pledged during the launch of the Northeast Decade of Gas Clean Cooking Grassroots Penetration Program in Maiduguri, Borno State, noted that the Decade of Gas initiative is designed to transform Nigeria into a gas-powered economy, and the event demonstrates unwavering commitment to ensuring no region is left behind. He submitted that the Clean Cooking Initiative conceived by President Bola Tinubu aims to convert 250,000 homes yearly to the use of LPG. ECHO added that the initiative followed the call to address maternal and youth deaths caused by inhalation of carbon monoxide and other poisonous gases from traditional cooking fuels. He added that the switch to LPG supports the national strategy for a sustainable energy mix and reduced carbon emissions. Osun State Governor Senator Adeleke has paid 25 billion naira to retired civil servants, which includes liabilities owed by the two previous administrations in the state.
The Permanent Secretary Bureau of Public Service Pension, Mr. Debayo Raji, disclosed this while featuring on the Mole Ayo program, which promotes the activities of the present administration on the radio and television channels of Osun State Broadcasting Corporation. Mr. Raji reiterated Governor Adeleke's commitments to offsetting all arrears of gratuities and pensions that were inherited from the past governments between 2010 and 2022. He said all pensioners and workers who retired under the contributory pension scheme are beneficiaries of the governor's magnanimity, noting that the money included part of the 16 billion naira backlog liabilities inherited from the previous administration. The permanent secretary pointed out that monthly payment of pensions to retired public servants under the old pension scheme across the whole public service has been going on unhindered. Mr. Raji urged contribution pensioners who are yet to receive their retirement benefits to exercise patience with assurances that their entitlement will be cleared in due course. The Minister of Interior, Dr. Olubunmi Tunji-Ojo, has reaffirmed the federal government's commitment to strengthen Nigeria's internal security framework through strategic collaborations and innovative reforms. Speaking during a high-level meeting with the management of the Nigerian Army Resource Center in Abuja, Dr. Tunji-Ojo highlighted the urgent need to overhaul the nation's paramilitary structure to effectively address contemporary security challenges. He emphasized that the current internal security architecture requires a paradigm shift, stating that the military agencies must be repositioned to fulfill their intended roles, ensuring a secure and stable nation. The minister outlined key priorities of the administration of President Bola Tinubu to include conducting a skill set audit of all paramilitary personnel, developing a comprehensive curriculum for the proposed National Paramilitary Academy, and establishing a merit-based promotion system. He noted the need for robust training programs to enhance the capacity of paramilitary officers, stressing that promotions within the ranks would now be strictly tied to competence and performance, as the approach will be strategic, fair, and geared towards building a capable and dependable system. Dr. Tunji-Ojo called on all stakeholders to rise to the occasion and embrace the bold steps needed to transform security landscape as the country determines to create a system that generations yet unborn will be proud of. Nigeria's National Identity Management Commission, NIMC, has explained that in order to ensure the security of the National Identification Number, data modification can only be done in the official self-service portal. The spokesperson of NIMC, Dr. Kayode Adigoke, made the clarification in a statement that was made available to journalists in Abuja. Dr. Kayode Adigoke said that this statement comes amid reports of NIN modification on some websites, warning Nigerians that NIN modification can only be done on its official self-service portal, not unauthorized websites, in order to ensure the security and integrity of the citizens' national identification number, data, and modifications. Redefining the role of Obas in Yoruba progress was the theme of the first zonal assembly organized by a non-governmental organization, Network of Kings from Osun countrysides. The event, held at the Obafemi Awolowo University, Ile-Ife, provided an avenue for traditional rulers and policymakers to examine the significant roles of traditional rulers as custodians of culture, spiritual leaders, and commanders of trust, moral authority, and historical legitimacy in their various communities. Former governor of Osun State and chairman of the conference, Prince Olagunsoye Oyinlola, stated that in pre-colonial Nigeria, traditional rulers had defined roles and constituted the core element of governance, arguing that such can be restored in present-day Nigeria through constitutional recognition. Similarly, the guest of honor and Orogun of Okeila, Obadedokun Abolarin, and the conference facilitator, Senator Babafemi Ojudu, stated that Obas must not be passive spectators in the affairs of their communities. Instead, they must lead boldly, inspire action,
and build institutions that will stand the test of time. In their remarks, the chairman of Board of Trustees of Network of Kings in Eburu and Eburu of Iba, Professor Adekunle Adeogun, and the president of the group, Obadewale Ojarotade, explained that the motive behind the conference was to explore ways through which traditional rulers in Yoruba land will rise to meet contemporary challenges. In sport, Paralympic bronze medalist Eniola Bolaji has added another prestigious gold medal to her collection, winning the women's single SL3 category at the 2025 Spanish Para-Badminton International second in Victoria, extending a remarkable unbeaten run to 11 international tournaments. The multiple African champion convincingly defeated Ukraine's Okasana Kuziba 2-0 in the final, cementing her status as one of the world's dominant forces in para-badminton. Bolaji's path to gold was nothing short of impressive as she dismantled every opponent in her way without dropping a single set throughout the tournament. She opened her campaign with a commanding 2-0 victory over Brazil's Kauna Michelsen before dispatching France's Caroline Baguero 2-0 at the group stage. While on the foreign scene, the United States has ordered all its non-emergency staff in South Sudan to leave amid rising tensions in the country. Fighting in recent days has threatened an already fragile peace deal between President Salva Kiir and Vice President Riek Machar. The two leaders signed a peace agreement in 2018 to end a 5-year civil war that killed hundreds of thousands of people, but their relationship has remained fraught. The U.S. State Department said that fighting was ongoing in South Sudan between various political and ethnic groups, and that weapons are readily available to the population. The UN Human Rights Commission for South Sudan warned of an alarming regression that threatened to undo years of progress towards peace. However, President Kiir has called for calm and made an assurance that the country will not return to war. And that ends the evening news on OSBC TV. Do join us at 7 for the major reports. Good evening. Sauti bàbá bíbùdé ojúlówó ọmọ oríkún bàbá aláṣàbí ìkápá lábẹ́ni ẹ̀pọ̀ mú ẹ̀ bọ́dọ̀ bá rẹ̀ kún tó bá jẹ́ torin ẹ má ṣe yé méjì sáwẹ̀fẹ́ ọlọ́run ló fi rán káfọ́rin dájọ́ pẹ́ lágbóyè ó ti pẹ́ gan ni àlìkálì bí ṣìrè oríṣiríṣi ni àti fìdá fọ́kọ́ níyàwó wọn ti la ṣeun àfigbélé tó ti fẹ́ dàwó tún kọ́ lódìdí àníyàn mọ sóbì tó dàrú yanjú lẹ́sẹẹsẹ àfipẹ̀tù sọ́kọ́ níbi inú bó ṣe gbórin wa júwèé ẹ̀sìn káfí má ṣẹ̀sìn